ṣáájú ohun gbogbo a tún fẹ́ tọrọ gáfárà wípé we are starting a bit behind schedule. Ẹ jọ̀ọ́ ẹ má bínú sí wa ẹ̀yin tẹ́ wà nílé. Some circumstances beyond human control níbí báyìí. Ṣùgbọ́n a dúpẹ́ fún Ọlọ́run tó fún wa ní àǹfààní pé a tún bá ara wa pàdé, pé a tún rí ara wa. Ọjọ́ òní wáyé, ó bá wa láyé, ó bá wa ní ààyè. Àwa tí a wà níwájú mi ní ṣọ́ọ̀ṣì ń bí àti ẹ̀yin tẹ́ wà nílé, ó bá wa ní ààyè tí ó dára. Ògo ni fún orúkọ Olúwa. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí a tẹríba fún àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù olùgbàlà. Ọlọ́run wa yìn ọ́, a gbé ọ̀gá. Ipá àti agbára wa àṣẹ ọ́ ní ọba àti orí fún gbogbo. Ọlọ́run ìpẹ̀kun gbogbo ayé, ọba tó ti wà káyé ó tó wà, ọba tó ń jẹ́ Ọlọ́run, Ọlọ́run tó ń jẹ́ ọba káyé tó bẹ̀rẹ̀, nígbà táyé wà tí ó tún máa jẹ́ bẹ́ẹ̀ lọ nígbà táyé ò ní sí mọ́. A dúpẹ́ torí pé àǹfààní ńlá la ní láti wá síwájú rẹ àti láti bá ara wa sọ̀rọ̀, láti tún interact pẹ̀lú ara wa, láti fellowship nípa oore ọ̀fẹ́ tí o fún ènìyàn nípa social media. Olúwa gba ọpẹ́ wa, Olúwa gba ẹ̀yìn wa. Nínú interaction yìí lówùúrọ̀ yìí lórúkọ Jésù, Ọlọ́run fọhùn. Àmín. Darapọ̀ mọ́ wa. Olúwa farahàn níbẹ̀. Nínú ògo ńlá Olúwa sọ̀kalẹ̀. Àmín. Ibikíbi tí ẹnikẹ́ni ti ń gbóhùn mi lórúkọ Jésù Kristi, ìwàláàyè Ọlọ́run kó wà pẹ̀lú rẹ̀. Ibikíbi tí o ti ń gbóhùn mi, ìwàláàyè Ọlọ́run kó wà pẹ̀lú rẹ̀. Ibikíbi tí o ti ń gbóhùn mi, ìwàláàyè Ọlọ́run kó gún wà pẹ̀lú rẹ̀. Kó rọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run bá ọ sọ̀rọ̀. Kó sún ọ síwájú. Kó fọ̀nà hàn ọ́. Kó tọ́ ọ. Báyẹ̀kẹ́ni tó wà confused nírú àkókò yìí lórúkọ Jésù Kristi, Ọlọ́run á rù ọ́ sókè. Afọ̀nà. Báyẹ̀kẹ́ni tó ti ń rẹ̀ lórúkọ Jésù, Ọlọ́run á fún ọ ní agbára. Ògo ni forúkọ Olúwa. Fọwọ́ tó ẹnu wa o, fọwọ́ tó etí wa, ti fọwọ́ tó ọkàn wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Hallelujah. Hallelujah. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká mú ìwé orin wa láàárọ̀ yìí. Bí a sì ti ń mú ìwé orin ìjọ Àpọ́sítélì ti Kristi, hymn 79. Ọkàn mi yìn ọba ọ̀run, mú ọrẹ wá sọ́dọ̀ rẹ̀, wọ tá a wòsàn, tá a dáríjì, tá làbá yìn bí rẹ̀. Yìn Olúwa, yìn Olúwa, yìn ọba àìnípẹ̀kun. Mo fẹ́ kó mú ìwé orin rẹ dá níbi tó bá wà nílé. Ẹ̀yin tẹ́ wà níwájú mi náà, kẹ́yìn náà mú ìwé orin yín. Kwaya tóun tí mo fẹ́ ká fi kọ́ ká lead àwọn ènìyàn kọ́ lè kọ́ dáadáa. Tó nìyẹn sọ pé la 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 la. Ọkàn mi yìn ọba ọ̀run. Ọkàn mi yìn ọba ọ̀run. Mú ọrẹ wá sọ́dọ̀ rẹ̀. Wọ́n tá wòsàn, tá dáríjì, tá lábá yìn bí rẹ̀. Yìn Olúwa, yìn Olúwa, yìn ọba àìnípẹ̀kun. Yìn fún àánú tó ti fi hàn fáwọn bàbá nù pọ́njú. Yìn ọkàn náà ní títí ọlọ́ra láti bínú. Yìn Olúwa, yìn Olúwa, ológo
ó sì mọ àìlera wa, jẹ́jẹ́ ló gbé wá lápá rẹ̀, ó gbà wá lọ́wọ́ ọ̀tá. Yìn Olúwa, yìn Olúwa, àánú rẹ̀ yí ayé ká. Àgbàbí tọ̀nà ewéko, tafẹ́fẹ́ tó sì rọ̀, bá tí àwa tí a sì kú, Ọlọ́run wá bákan náà. Yìn Olúwa, yìn Olúwa, ọba aláìnípẹ̀kun. Áńgẹ́lì ẹ̀jùmọ̀ bá wa bọ̀, ẹ̀yìn rẹ̀ lójúkojú, oòrùn òṣùpá ẹ̀ wólẹ̀, àti gbogbo àgbáyé. Ẹ bá wa yìn, ẹ bá wa yìn Ọlọ́run olótìtọ́. Gbogbo wa àmín. Àmín. Níbikíbi tí o bá wà, mo fẹ́ kó o mú ohun ìkọ̀wé. Mú ohun ìkọ̀wé. Ìwàásù kan ni mo fẹ́ ṣe láàárọ̀ yìí. Mo fẹ́ ru wá sókè kí lè là wá lójú. Kí ẹ̀mí Ọlọ́run kó dẹ̀ la ọ̀nà àti tẹ̀síwájú fún wa. Tó ti rí nǹkan tó máa fi kọ̀wé. Ẹ̀yin tẹ́ wà níwájú mi tó bá ní ìdí báírò kó wá gbà. If anybody needs biro. Very good. Àwọn ọmọ kan ti fẹ́ máa lọ lé láàárọ̀ yìí. Wọ́n kàn bá wọn ìtara àwọn dẹ̀ lẹ́yìn àwọn àjòkó. Ẹ̀mí Ọlọ́run ń gbénu yín. Ìbílẹ̀ ní ká má ṣe máa kánjú àti kó nílé Ọlọ́run. Never be in a hurry. Àbí bẹ́ẹ̀ kọ́? Bàbá tí tẹ́ ẹ bá lọ sílé bàbá èèyàn kì í sá fún bẹ́ẹ̀. Ojú ó kì í rush. Wàá farabalẹ̀. Ṣé gbogbo wa la ti rẹ́dì láti máa kọ̀wé? Ohun tí a pè ní theology, ohun tó jìn tó sì fẹ̀ ni. No wonder. Nígbà tí a lọ sílé ẹ̀kọ́ Bíbélì, èyí tí Ọlọ́run fún wa lórí ọ̀fẹ́ láti lọ, ọdún 4 la lò. Àtàwọn máa ń fẹ́ lọ kọ́ Bible la fẹ́ lọ kọ́ lẹ́yìn àfọ gbogbo ọdún 4. Nígbà tá a débẹ̀ la rí pé ó kọjá Bible. Theology proper ó ní ẹ̀kọ́ nípa Ọlọ́run gan fún rẹ̀, ẹ̀kọ́ nípa Ọlọ́run gan. Ìyẹn ló wà, ìyẹn ló ṣe kókó jù. Theology proper ìyẹn ló fẹ́ jù. Èyí tó yí ó tún ṣe gbòógì, one of the core courses a student of theology must study and understand is demonology. Demonology. Demonology is the theology of demons. So akọ́ ẹ̀kọ́ nípa àwọn ẹ̀mí èṣù. Àwọn tí a pè ní ẹ̀mí èṣù yẹn áńgẹ́lì ni wọ́n ń gbà kan, mo pé gbogbo alámọ̀ bẹ́ẹ̀. Áńgẹ́lì ni wọ́n ń gbà kan àti Lúsíférì tó jó lórí wọn. So ìgbà kan wọ́n ti dá. So mo ń gbà tán kọjá àyè wọn. Bẹ́ẹ̀ sọ pé àwọn áńgẹ́lì tí ò di ipò wọn mú dáadáa, tí ò pa tọ́jú ipò wọn, Ọlọ́run lé kúrò. So àwọn ìgbà tá a lé wọn kó lọ́run la wọ́n pè wọ́n lẹ́mí èṣù. So essentially áńgẹ́lì ni wọ́n ń gbà kan.
ṣẹ́gẹ́tì báyìí gbàtọ́ ọlọ́run dẹ̀ máa lé wọn kó lọ́rùn the only thing tọ́lọ́run gbà lọ́wọ́ wọn ní ipò so kì í ṣe pé wọ́n funfun tẹ́lẹ̀ wọ́n wá di dúdú ṣe understand kì í ṣe pé wọ́n fine tẹ́lẹ̀ wọ́n wá ugly mo ń wo àwọn mi mọ́ táwọn wò jọ ní ìrànlọ́ tv wọ́n wá show àwọn ọmọdé program àwọn ọmọdé ni mo sáà ń ṣiṣẹ́ lórí ọkàn mi sáà ń lọ bẹ̀ wọ́n á rí pé wọ́n fẹ́ show evil people àwọn ìbò yẹn wá kun ara wọn ní black abẹ́rẹ́ rí nǹkan tí wọ́n bá fẹ́ show Maria àti Jésù òyìnbó náà máa show abẹ́rẹ́ notice wọ́n bá fẹ́ show Sátánì àti àwọn ẹ̀mí èṣù èèyàn dúdú ibi tí n bá ti rí mo máa ń re n bá ti lọ lé ọmọ ìjọ tí n bá ti dé ìwé màá kàn tẹ̀yìntẹ̀yìn màá fi re màá dẹ̀ yá. The pigmentation of your skin kò ní í ṣe pẹ̀lú tó jẹ́ iwájú Ọlọ́run so kì í ṣe pé nígbà tí a lé wọn kó lọ́rùn èṣù wá níwo èṣù ò níwo Luciferi wà lára àwọn tó lẹ́wà jù tọ́lọ́run dá Ọlọ́run ò gbẹ́ ẹwà ẹ̀ lọ́wọ́ ẹ̀ ẹ̀gbọ́n tí mo wí Ọlọ́run ò gbẹ́ ẹwà ẹ̀ lọ́wọ́ ẹ̀ kò gba agbára ẹ̀ lọ́wọ́ ẹ̀ kò gba ọgbẹ́ ẹ̀ lọ́wọ́ gbogbo ẹ̀bùn tó ní tó ń lò láti fi yin Ọlọ́run kó tó di pé ìgbéraga gbé wọ̀ kí a tó lè kó lọ́rùn gbogbo ẹ̀ lọ́lọ́run yọ̀ǹda fún ó tá a kàn ṣe kí ni pé a lè kó níwájú Ọlọ́run lórúkọ Jésù Kristi ò ní kó níwájú Ọlọ́run a gba ipò ẹ̀ lọ́wọ́ ẹ̀ lórúkọ Jésù ò ní sọ ipò rẹ̀ nù ó ní èmi ti gbé Olúwa ka iwájú mi ní ìgbà gbogbo Psalm 8:16 torí pé ó wà ní ọwọ́ ọ̀tún mi àti line 8 ó ní a kì yóò ṣí mi ní ipò so kò gbé Olúwa ka iwájú ẹ̀ mọ́ so a lè kó níbẹ̀ so gbogbo àwọn tá a lè kó lọ́rùn yìí táwọn pèlè ẹ̀mí èṣù Sátánì ní orí fún gbogbo wọn ẹ̀gbọ́n tí mo wí bí àwọn áńgẹ́lì ṣe ń wọ Ọlọ́run gẹ́gẹ́ bí orí àti ọba fún wọn bẹ́ẹ̀ ni gbogbo àwọn dímọ̀sì yìí bẹ́ẹ̀ ni wọ́n ń wo Luciferi tí ṣe Sátánì gẹ́gẹ́ bí orí àti ọba fún wọn. So báwo lèyàn ṣe wá lọ sílé ẹ̀kọ́ Bíbélì ó lè kẹ́kọ̀ọ́ nípa Ọlọ́run ó wá fi semester méjì lódìdí semesters méjì ó tún lọ ń kọ́ nípa ẹ̀mí èṣù àti Sátánì demonology why demonology you can write that down why demonology. Number one torí pé àwọn ni ọ̀tá tó ga jù tí a ní so bẹ́ẹ̀ yẹn bá fẹ́ bọ́ ọ̀tá ẹ̀jà ó gbọ́dọ̀ mọ̀ ọ̀tá ẹ̀ àyíbẹ̀kọ́ ó gbọ́dọ̀ mọ̀ ọ̀tá ẹ̀ kó mọ bó ṣe ń ṣe kó lè mọ orú ọwọ́ jà ẹ mọ̀ tí wọ́n tán pè ní ọwọ́ jà bàbá Fágbọ́lá kí ni ọwọ́ jà náà wọ́n bá ní ọwọ́ jà kẹ́ lè mọ mẹ́tọ́dù tó ń lò kẹ́ lè mọ modus àbí kẹ́ lè mọ tactics báwo lè ṣe operate so tí ẹ ó rí i pé tí wọ́n ní wọ́n snatch mọ́tò kan ní Lagos Island some time ago torí pé àwọn ọlọ́pàá ní interest nínú mátà yẹn wọ́n mọ ibi tán lọ directly wọ́n ti mọ̀ pé wọ́n ní báwọn náà ṣe gbé nígbà tán describe wọ́n ṣe gbé wọ́n ní ibi báyìí báyìí nìkan kan lọ àwọn ọlọ́pàá dẹ̀ lọ bẹ̀ wọ́n dẹ̀ recover mọ́tò yẹn torí pé àwọn tó gbé mọ́tò yẹn wọ́n ti rí ọwọ́ jà wọ́n pé bọ́n ṣe ń operate lélẹ́yìí ṣẹ́gẹ́t àbúrò mi kan ọ̀gá ni ní Ìkẹjà electric òun àti family ẹ̀ máa gbọ́ mẹ́sẹ̀gì lọ́wọ́lọ́wọ́ báyìí alàgbà ní níjọ Apostle ti Kristi Ráfẹ́ Fọlọ́runṣọ́ sometime ago wọ́n jí fóònù ẹ̀ wọ́n náà ń gbọ́ mi báyìí wọ́n jí fóònù ẹ̀ ṣe understand so ó bá ṣe lọ sí eré Àmúṣin but ọ̀gá àwọn ọmọ ọ̀tá ibẹ̀ so mo rò pé Ọlọ́run sáà nìkan fẹ́ràn ara wọn ó dá sí tẹ́ ń gbọ́ mi ó wá kọ ẹnìkan wá sọ pé lọ sọ fún lágbájá mo ti gbàgbé orúkọ tó pe ẹnìyẹn tó bó dẹ̀ ṣe débẹ̀ ló bá ní àwọn dẹ̀ pé báyìí ó wá ní kó discuss báwo náà ṣe gba fóònù ẹ̀ yẹn báyìí náà ṣe gbà ó wá sọ fún pé tó bá dijọ́ báyìí kó wá gba nǹkan ẹ̀ you can imagine ìyẹn ọ̀gá ti mọ àwọn tó gba fóònù yẹn torí ó ti rí ọ̀nà tán fi gbà ok àwọn báyìí ló ń operate báyìí so aláti mọ bẹ́sù ṣe operate ẹ̀gbọ́n tí mo wí aláti mọ bẹ́sù ṣe operate ẹ ó rí i pé tí coach bá fẹ́ gbá match pẹ̀lú another club Elijah
o ti gbá bọ́ọ̀lù rí tó bá fẹ́ gbá club pẹ̀lú àwọn other club ẹ rí i pé coach gidi gbogbo àwọn matches sí club tí mo fẹ́ bá gbá yẹn ṣe understand màá lọ wo matches wọn mo fẹ́ wo bọ́n ṣe ń position àwọn players wọn mo fẹ́ wo mentality àti philosophy play wọn so okay bọ́n ṣe máa ń gbá bọ́ọ̀lù wọn rèé tẹ́lẹ̀ bá ti dóńbì tó fẹ́ ṣe rèé tẹ́lẹ̀ bá ti dóńbì tó fẹ́ ṣe rèé so à lè counter wọn ṣé ń gẹ́tì mi báyìí. èkejì ní ọ̀pẹ̀ so that we get to know the devil the demon and their ways ká lè mọ ọ̀nà wọn ká mọ bọ́n ṣe ń ronú thought pattern ká mọ target wọn ká mọ mission wọn kí lè sùn ń wá ẹgbẹ́ tí mo wí èṣù kì í jalè pé kó wá jí owó èèyàn ó tí o kò ní kò pé lọ́wọ́ fowó ṣe ìwọ gangan ọkàn rẹ gangan ní target èṣù ti understand ẹ máa ní olè ara olè ẹ̀mí ní èṣù kì í ṣe olè ara ẹgbẹ́ tí mo wí ká mọ báwo lágbára rẹ ṣe tó gan what is his strength what are his weaknesses kí ni àwọn àìlera tí èṣù ní tí sátánì ní kí ni nature ẹ̀ kí ni limitation níbo lágbára ẹ̀ mọ́ because ọ̀pọ̀lọpọ̀ rò pé agbára sátánì ó wà endless ojú tẹ́lómi fi ń wo ni pé agbára ẹ̀ ò lópin àwọn kan tẹ̀ tó máa dá sí àwọn ní èṣù lágbára ni kò ní gbàlà báwọn bá wọn sọ bẹ́ẹ̀ you understand ẹ ó rí i pé kò lè kọjá ibi tọ́lọ́run bá fún un láàyè ẹ lọ kàwé Jóòbù orí kìíní yẹn ǹjẹ́ orí ìránṣẹ́ mi báyìí ó ní kọ́ Olúwa lọ sí báyìí fún lọ́sọ ṣùgbọ́n má fọwọ́ kan gangan ó lè gbogbo tó nílò lè sí tampa pẹ̀lú ṣùgbọ́n má fọwọ́ kan ẹ rí i pé ńgbà tó táwọn pẹ̀lú gbogbo tí Jóòbù ní tí gbogbo ẹ̀rùn jọ kan nǹkan kan ṣe Jóòbù kò fọwọ́ kan òun gan torí pé àwọn tí ìgbà láàyè débẹ̀ are you getting it now gbà tó tún wá ní olóńgbò àdùn ara ẹ̀ wà lálàáfíà kò sí nífẹ̀ẹ́ rẹ̀ kò ní sí ọ̀nà Olúwa ní o lè fọwọ́ kan òun gangan ṣùgbọ́n dá ẹ̀mí kò gbúdọ̀ kú o dá ẹ̀mí rẹ̀ sí. so aláti mọ kí ni limitation kí ni destiny èṣù gan fún rẹ̀ kí ni destination kí ni ìpín ẹ̀ níbo ló ń lọ. eléyìí tó dẹ̀wà about the most important of them ibi tó ń lọ yẹn ló fẹ́ kó èrò lọ. onígbà tó Ọlọ́run dá ọ̀run àpáàdì ẹ gbọ́ dáadáa Ọlọ́run dá ọ̀run àpáàdì torí ènìyàn ṣùgbọ́n wọn ò fẹ́ dá lọ. ajẹgbodò ń wá ní kúra ṣé ń gbọ́ mi mo sọ̀rọ̀ kan ní àárín ọ̀sẹ̀ mo ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ lọ́rùn mo ní a drowning man will always hold on to anything tẹ́yìn bá ti ẹ̀ńtẹ́ báyìí tó mi fẹ́ gbé lọ tó gbogbo tó bá dín ló sáwọn máa gbámú kò fẹ́ kó má drown alone iye àwọn tó bá fẹ́ kó lọ kán jọ lọ bàtà dá ọ̀run àpáàdì Ọlọ́run nínú èròǹgbà Ọlọ́run ènìyàn ò sí nípínlẹ̀ láàrún nígbà tá a bá dá prison ẹ máa gbọ́n sí bóyá gómìnà kan bàbí president kan dé sí tó ní ó yẹ kí prison kan wà ń bẹ̀ yẹn àbí ó dẹ̀ lọ sí síbẹ̀ torí kí náà fi sí prison torí àwọn ọ̀daràn àwọn tí ò yẹ kó máa gbé láàrin èèyàn àwọn tí ò safe àwọn tó wà ìnímíkà sí society ká lọ máa tọ́jú wọn síbẹ̀ fún reformation rehabilitation ẹ máa gbọ́ mi ò tí ì rí ẹ̀yin bàbá Fágbọ́lá tẹ́gbọ́n mo ń sọ bàbá Ògùdù èmi ò tí ì rí ẹni tí ó dá ẹ̀wọ̀n lẹ̀ torí ọmọ rẹ̀ àbí kí wọ́n ní ó fẹ́ lọ kọ́ ẹ̀wọ̀n sí ìmọ̀tánsìn torí tó àwọn ọmọ bá dàgbà kan lè lọ́bẹ̀ ẹ bọ́ so possible ṣùgbọ́n ó ṣeé ṣe kí ẹni tó dá ẹ̀wọ̀n lẹ̀ kọ́ ọmọ ẹ lọ́bẹ̀ àbí ò ṣeé ṣe ẹ dá mi lóhùn èèyàn lè president kan lè sí ọgbà ẹ̀wọ̀n sìn ó tẹ̀ jẹ́ pé nínú mind ẹ̀ kò sí nínú èrò ọkàn pé ọmọ ẹ̀ náà máa lọ́bẹ̀ ṣùgbọ́n ó ṣeé ṣe dáadáa kọ́ ọmọ ẹ̀ lọ́bẹ̀ ó ṣeé ṣe kó gan lọ́bẹ̀ ṣùgbọ́n Ọlọ́run ní lọ sọ́run àpáàdì hallelujah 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 so that tá bá mọ̀ gbogbo wọ̀nyí a ó mọ̀ bí a ṣe máa relate pẹ̀lú wọn ẹ farabalẹ̀ kẹ́ máa gbọ́ mi màmá tó gbẹ́jọ́ kó yẹn fi wọ́n lẹ̀ ń bí ni kẹ́ máa wò èèyàn mọ̀ bẹ́yàn ṣe relate pẹ̀lú wọn that's why tí Yorùbá nínú ọgbọ́n wọn native intelligence wọ́n sọ wípé tọ́lọ́run bá ti fi ọ̀tá ẹni hàn ni ẹ bá ń parí ẹ o wọ́n ní kò lè pani mọ́ ṣùgbọ́n nígbà míì téèyàn ò bá gbọ́n ọ̀tá èèyàn á mọ̀ ọ̀tá tó pa mo mọ̀ pé ò fẹ́ràn mi ní jẹun nílé ẹ̀ àbí àwọn kan wà tó yẹ pé àwọn obìnrin kan wà sí tó yẹ pé tí n bá débẹ̀
in fact ìyá oúnjẹ sí mímọ́ perfunctory ni pé ó ti mọ́ra kì í ṣe pé nínú ọkàn mi ò fẹ́ kọ́ lọ́ọ̀ ìyá sí mọ́ mi ò bóyá gẹ́ẹ̀tì tí mo sọ ṣùgbọ́n ó ti mọ́ alára débi pé nǹkan kan ò lè wọnú láì tí sọ pé yà á sí mímọ́ kì í ṣe pé bóyá torí mo dá tàbẹ́rù ń bà mí àbí ìbọn mo dá tàbẹ́rù ń bà mí lára àwọn tó jòkó ìmọ̀ kò sí ara àwọn ọmọ tó jòkó ìmọ̀ wá bá mi ṣe báyìí bá mi máa fún lówó ó yá lọ́ra ṣe bẹ̀ yìí má dẹ̀ jẹ́ ṣe oúnjẹ yìí bá mi ro sẹ̀mó àbí wọ́n ti máa fèdè fọ̀ kí n tó jẹun wọ́n bá gbọ́lá ló jẹ́ àtútù ẹ máa gbọ́ ẹ̀yin ọmọ Ọlọ́run but àwọn ibì kan wà tó jẹ́ pé kò sí tó lè ṣe tó máa fi jẹ ká gbàdúrà ká gbó sáàmù ayé mi ní jẹ torókàn mi ò balẹ̀ àbí èèyàn gbọ́dọ̀ kúkú òmùgọ̀ torí tí èèyàn bá dọ̀rùn wọn ní ṣe bó mọ̀ pé lágbájá ò fẹ́ràn àbí ọkàn gan òjò oúnjẹ ó ní tí ò bá ti ìwé Róòmù sọ ó ní tí ò bá tọkàn ò bá ti gbàgbọ́ tọkàn ò bá ti fífìrì má ti jẹ ó nítorí pé kò jẹ́ nínú ìgbàgbọ́ ẹ̀ṣẹ̀ ni ogan ẹni tó mọ̀ pé ò fẹ́ràn ẹ̀ tó òjò oúnjẹ gan ó tún dẹ́ṣẹ̀ ẹ̀ṣẹ̀ ni tẹ́ ń gbọ́ mi báyìí so nígbà tá a bá àwọn ọmọ bí a ṣe relate wọn and more importantly a máa mọ bá a ṣe máa handle wọn sọ pé handle njẹ́ òun kò lè handle èṣù o lè handle àwọn ẹ̀mí òkùnkùn yẹn they are designed to be handled so gbọ́ salvation ìgbàlà àti ìràpadà redemption nínú Kristi ó position wa láti handle wọn ẹ̀mí mọ́ nínú ìsíníyè nípa ọ̀rọ̀ Ọlọ́run oní tool tá fi handle wọn. Listen and understand this, folks. The devil is not as powerful as he wants us to believe. Èṣù lágbára tó bó ti fẹ́ ká máa rò. In fact, ẹlòmíì fẹ́ rò pé èṣù lágbára tó lọ́hùn. Ibi tẹ́lòmíì respect èṣù dé. Pé agbára ẹ ti mọ̀ jù. Pé má kọjá ṣùgbọ́n ẹgbọ́n tí Bíbélì sọ, listen carefully. Only resist the devil and he will do what? He will flee. Only kọjú ìjà sí ó máa sá. Number 2, put on the armor of God in order to be able to withstand the enemy. So tó bá ti gbé ìhámọ́ Ọlọ́run wọ̀ ó lè withstand èṣù ìyẹn Sátánì. Ó tún sọ wípé tí Ọlọ́run bá wà pẹ̀lú wa Romans 8 kò sí ẹni tó lè kọjú ìjà sí wa. In fact, no one who can be against us yẹn ṣe understand veil reference ní sí kingdom èṣù gangan fún rẹ̀ to the kingdom of darkness wọn kàn dárúkọ ẹ̀ ní wọ́n pè ní allusion wọ́n allude sí veiled reference. It is an allusion to the devil and his cohorts. Even the devil and his cohorts cannot stand against us if God be for us. ṣe é pé níbi tágbára àwọn ọmọ báyìí ẹ já tẹ̀síwájú. The Bible says, at the name of Jesus, every knee shall bow, including those of the devil. Gbogbo ekún ló máa wólẹ̀. Ekún Sátánì, ekún gbogbo àwọn ẹ̀mí èṣù yẹn. Tó bá ti bá orúkọ Jésù bẹ́ẹ̀, wọ́n á tẹríba. So, ó tún lágbára jùlọ tó bá ti lórúkọ Jésù. Ìbéèrè sọ pé ní Mark chapter 16. Ẹgbọ́n yẹn Mark chapter 16. Ó ní, in my name you will cast out demons. You will bind. Ẹ máa gbọ́ bẹ́ẹ̀ ni ṣe bẹ́ẹ̀ ni Jésù ti fún wọn ní agbára in Luke chapter 9, Luke chapter 10 in both chapters verses 1 and 2. Ó ní ó sì pe àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ó sì fún wọn ní agbára lórí ẹ̀mí èṣù àbí lórí ó ní lórí gbogbo ẹ̀mí èṣù. He gave them power and authority over demons. In chapter 10 yẹn ó ní to bind demons láti máa gbé wọn dè. Ṣé ẹni tó lágbára ṣe ó ṣe gbé dè anyhow? Ẹ dá mi lóhùn. Láti máa gbé wọn dè. Ìbéèrè ní chapter 10 and Luke chapter 10 yẹn ó ní ó sì pè àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ 50 jọ. Ó sì fún wọn ní agbára ó rán wọn jáde ní méjì. Before then ó fún wọn ní agbára lórí gbogbo ẹ̀mí èṣù àti àìlera. Verse 17 bẹ́ẹ̀ni àwọn àdọ́ta dé padà dé wọ́n á give report. Okay, bó níbi tẹ́ lọ
olúwa ó ga lónìí tẹ́ bá rí tí àwọn ẹ̀mí èṣù ń tẹríba fún wa ní orúkọ rẹ̀ àwọn ẹ̀mí èṣù kí ni wọ́n tẹríba ó ní ìyẹn ṣe issue ó play yẹn down ó ní ìyẹn ọ̀gá má máa yọ̀ lórí ìyẹn ṣùgbọ́n tẹ́ máa yọ̀ ní pé akọrúkọ yín sí inú ìwé yìí kì í ṣe téèyàn celebrate normal thing ni the devil must bow before you báwọn yẹn ṣe rò pé lágbára tó yẹn ọ àtẹríba fún ọ tọgbẹ́sọ àtẹríba fún mi bẹ́ẹ̀ ni so wàá dẹ̀ tún lé jáde àmì wọ̀nyí yóò máa bá àwọn tí ó gbàgbọ́ lọ ní orúkọ mi ni wọ́n máa ṣe kí ni wọ́n máa lé àwọn ẹ̀mí èṣù jáde so àwọn ẹ̀mí èṣù pọ̀ níbi kan kó o tó dé tó bá ti dé wàá ní kán máa lọ wọ́n á dẹ̀ máa lọ abẹ́ẹ̀ rí nǹkan ìgbà tí Psalm 18 tó sọ pé ó ní àwọn àjòjì ṣẹ̀dúbọ́ àwọn ẹ̀mí kẹ́mi ló sọ̀rọ̀ nípa yẹn I think verse 45-46 line 45-46 ó ní àwọn àjòjì yóò gbóhùn mi wọ́n sì tẹríba ẹ̀rù yóò bá àwọn àyà yóò pò ó ní ẹ̀rù yóò bá wọ́n sì fi ìbẹ̀rù bójó sá kúrò ní ibi kọ́lọ́fín wọn ó ní màá pàṣẹ fún wọn wọ́n á gbọ́ very good ìbéèrè tí wọ́n sọ wọ́n pé ó ní ohun ìjà wa ohun tí ẹ̀mí ni the instruments of our warfare are spiritual and lethal ó ní lágbára to fix the devil ohun ìjà tó ní tó mọ iye ọ̀rọ̀ Ọlọ́run abẹ́rẹ́ wọ́n máa ń kọ́ nígbà táwọn kékeré àyànga sí ológun ṣé mo nìyẹn bọ́wọ́ mi bá tẹ̀ sáàmù àyànga sí ohun ìjà tó ní tó mọ yẹn idà ẹ̀mí àdúrà Ọlọ́run àdúrà ní ẹnu rẹ ìwà mímọ́ ṣíṣe déédéé pẹ̀lú Ọlọ́run àti wíwà ní ìhà àti Ọlọ́run kò sí tó lè fi wọ́n ṣe. ìbéèrè sọ fún wa nínú ìwé Róòmù orí 8 ó tún nínú Kristi àwájú àṣẹgun lọ so kí ló tún fẹ́ so kì í ṣe ipá ni èṣù ń bá wa fi jà you understand this now kì í ṣe ipá I'm taking us somewhere this morning so tẹ́sù bá fẹ́ bá yàn jà báyìí gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run kì í ṣe ìjà gídígbò kì í ṣe ìjà tug of war ẹni tó máa tira wa ẹni tó lè tí ẹnìkejì ó tì o subtle trick ẹ sọ pé subtle trick àrékèrèkè ṣe understand àrékèrèkè nínú tó dáa àrékèrèkè àwọn àmbẹ nínú àìdá àrékèrèkè àwọn àmbẹ nínú ayọ̀ èso agbárékèrèkè wa nínú ìbànújẹ́ àtúgbàrékèrèkè wa sobeli wa sọ fún wa wípé a ò gbọdọ̀ ṣaláì mọ àrékèrèkè rẹ̀ kó má bàa take advantage wa 2 Corinthians 2:11 only we must not be ignorant of his devices lest he takes advantage of us. síbẹ̀lì ẹni ilé ìgbọ́ wa yẹn mo fi tẹ̀fẹ́ kó ka ilé ìfún rẹ̀ 2 Corinthians chapter 2 màá kà fún ẹ ní Yorùbá màá tó kà fún ẹ lóyìnbó ń bí o kú oríire pé bíbélì tó wà wájú mi méjèèjì ló wà ń bẹ̀ so màá bẹ́ẹ̀ kà á tó gbọ́ báyìí ó ní kí má Sátánì má bàa jèrè lórí wa ẹ má rojọ́ kí Sátánì má bàa jèrè lórí wa nítorí àwa kò ṣaláì mọ àrékérekè rẹ̀ verse 11 lest Satan should get an advantage of us for we are not ignorant of his devices so àrékérekè ni Sátánì máa ń lò ṣé ń gbọ́ mi báyìí nítorí náà a gbọ́dọ̀ wà careful kí èṣù máa lọ gọ sábẹ́ àwọn tábẹ́ bí circumstance wà yìí láti jà wá lólè láti take advantage wa láti jèrè lórí wa now ẹ máa gbọ́ now kí ni situation tá a wà náà yìí corona wa ń ta Ọlọ́run mọ̀ ń pa ẹ̀ ẹ̀yọ́ ẹ̀kọ́ ìbéèlì sọ nínú ìwé Ámósì ó ní túláàsì ò lè wọ̀ ọ̀lú kọ́lọ́run má mọ̀ sí Ọlọ́run mọ̀ ń pa ẹ̀ now ọ̀kan lára àwọn exigencies àkókò yìí kí ni exigencies yẹn ni pé ohun tó béèrè ohun tó ṣe pàtàkì exigencies àkókò yìí ni pé social distancing káwọn èèyàn yàgò fún ara wọn má sún mọ́ wọn má lọ síbi tí àwùjọ èrò bá wà wọ́n criticize president America lọ́wọ́lọ́wọ́ báyìí pé nírú àkókò yìí ó tún lọ ṣe campaign ẹni tó bá wò lórí TV lánàá ó lọ ṣe campaign ṣe understand ní Tulsa Oklahoma
only about 19,000 people gather síbẹ̀ gbogbo American criticize ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ jẹ́ ká fi yẹn lẹ̀. èso mọ̀ wípé gẹ́gẹ́ bí ìjọ Ọlọ́run a ní obligatory obedience to constituted authorities. Kí ni ilé ìṣọ́ Yorùbá yẹn ni wípé ó ṣe dandan ni fún wa pé ká gbọ́rọ̀ sí Ọlọ́run lẹ́nu ká tẹríba fún àṣẹ àwọn olórí. Àwọn olórí dẹ̀ ní báyìí pé kí àwọn ilé ìjọsìn kí wọ́n tilẹ̀kùn àbí bẹ́ẹ̀ kọ́. Ṣùgbọ́n nírú àkókò yìí we must not be ignorant of where the devil can hide. Ibi tí èṣù lè gọ sí nínú méjèèjì láti jà wá lólè. Torí mo ń ronú láti gbà tí lẹ́ẹ̀kan bí ọ̀sẹ̀ mélòó kan mo ti ń ronú yẹn pé ògo ni fọ́lọ́run lókè ọ̀run máa tó sí church so mo relax. Ṣùgbọ́n ní àárín ọ̀sẹ̀ tó kọjá ẹ̀ mo láti wọnú àwọn àdúrà ìrora kan tó lágbára. Láàárín ọ̀sẹ̀ tó kọjá ẹ̀ ìjọba Èkó wọ́n padà sẹ́yìn. They reversed their earlier decision and announcement that religious worship centers could reopen. Ẹni pé ṣáájú àkókò yìí wọ́n ti tó bá di ọjọ́ òní o kí gbogbo church àbí bẹ́ẹ̀ kọ́ although with stringent conditions wọ́n sọ àwọn conditions àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn dẹ̀ tí mo pé àwọn máa fi condition yẹn àti ń yọ lórí platform yìí ní ìjẹ́jọ́ mo sọ fún wa pé a máa wá sí church pé kò sí wàásù kò sádùá a máa yọ ni a máa yan àbí bẹ́ẹ̀ kọ́ ṣùgbọ́n nígbà tí constituted authority tí bẹ́ẹ̀lì sọ wípé ká tẹríba fún tó sọ wípé kò rí bẹ́ẹ̀ tọ́lọ́run dẹ̀ gbà wọ́n láàyè ìyẹn ló truncate ìlérí àti announcement ìjẹjọ yẹn. Yes o lè sin Ọlọ́run níbikíbi o lè gbàdúrà sí níbikíbi kò síbi tó ti lè ka Bible o lè wà nílé gan kó máa gbọ́ wàásù bó ṣe ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ yìí ṣùgbọ́n láì má máa wá sílé Ọlọ́run ó léwu fún ọkàn rẹ. It's not healthy to your spirit. Ó léwu fún kò báwo la ṣe sọ yẹn Yorùbá kò wà healthy fún ẹ̀mí rẹ kò wà healthy fún ẹ̀mí rẹ. It is unwholesome to your soul. ẹ wo tí èṣù gọ sí a ò gbúdọ̀ sọ ìtara wa fún ilé Ọlọ́run nù láti ìgbà tí lọ́dà ẹ ti bẹ̀rẹ̀ ẹlòmíì ò ti dé church. Bẹ́ẹ̀ lára àwọn tó yẹ pé wọ́n kàn dé church máa bá wọn kúnlẹ̀ wọn á dẹ̀ pray kílẹ̀ àìsàn sí Sunday nìkan wọ́n dẹ̀ wá sí church wọ́n kàn pray ẹlòmíì àná kò ní kó wá wo church ni àwọn ọmọ Ọlọ́run dáadáa nìyẹn. Kò tó bá ti ṣe bẹ́ẹ̀ kó bẹ̀rẹ̀ ti ṣe báyìí. A ò gbúdọ̀ sọ ìtara wa nù fún environment sanctuary rẹ̀. Nítòótọ́ èrè àtàwọn yóò máa tọ̀ mí lẹ́yìn ní ọjọ́ ayé mi gbogbo èmi ó sì máa ṣe kí ni o ilé Olúwa tó náà máa gbé láìlẹ́yìn ẹjọ́ òní wọ́n ti débẹ̀ gbẹ̀yìn ó ń gbọ́ mi báyìí àbí àbámáka ọ̀rọ̀ Ọlọ́run àwọn ètò ọdún bẹ́ẹ̀ làwọn máa mú. Ó ṣeni láàánú wípé látìgbà tí lọ́ọ̀dà ẹ ti bẹ̀rẹ̀ ẹlòmíì ò tí délé bàbá ẹ̀ kò yọjú síbẹ̀. Ẹ jẹ́ ká kíyè sára kí ní ẹ̀mí wa má bàa lọlẹ̀ débi pé yóò kú. Ohunkóhun gbúdọ̀ wà láàárín ìwọ àti ilé Ọlọ́run gbọ́njú èṣù lọ àti gbogbo àrékèrèkè rẹ̀. Àrékèrèkè ló ń bá ó ní ẹ̀kọ́ ìwà ọmọ kẹ́lí dojúkọ gbogbo àrékèrèkè Sátánì. Ẹ ṣeun. Àwọn yìí ní àwọn inspiration tọ́lọ́run fún mi láàárín ọ̀sẹ̀ tí ó kọjá yìí tí mò ń bá wa ṣe ó tó gẹ́ gbogbo èèyàn sọ pé ó tó gẹ́ lẹ́yìn kì í ṣe ti Kwara o ó tó gẹ́ ti ìjọba òkùnkùn lélẹ́yìí àwọn máa gbọ́rọ̀ sí àṣẹ Ọlọ́run àti ti ìjọba ṣùgbọ́n a ò nígbà kí Sátánì kó jèrè lórí wa nítorí náà láti àkókò ìlọ ẹ máa gbọ́ bá ti wọ́n máa ṣe lélẹ́yìí. Mo ànáàsì ní ìjẹ́ẹ̀dógún pé a ó máa bá wa sọ̀rọ̀ lórí pláfọ́ọ̀mù yìí ṣùgbọ́n ìyẹn ò ní kó má wá sí church láti pray hallelujah o ọ̀pọ̀lọpọ̀ ni ò ṣe bẹ́ẹ̀ wọ́n gbà pé táwọn bá ti bá wọn sọ̀rọ̀ lórí platform àwọn ti parí ìsìn Sunday nìyẹn abẹ́rẹ́ rí nǹkan jẹ́ sọ pé kò rí bẹ́ẹ̀ ẹ sọ pé kò rí bẹ́ẹ̀ ẹ sọ pé kò rí bẹ́ẹ̀ tó láti àkókò yìí lọ bá ṣe wọ́n máa ṣe nìyí nínú ìgbọràn sí Ọlọ́run àti ìtẹríba fún àṣẹ àwọn olórí bí bá ṣe ti ìjọba tàbí ìjọ. Number 1 gẹ́gẹ́ bí wọ́n ti sọ ní congregate láti fún ìjọsìn ìbá ṣe ń jọ Sunday mo rá àwọn tó ń ṣe àwọn kan up till now wọ́n ṣe Bible study wọ́n ṣe sọ òru àwọn kan lọ sí Sunday tó wọ́n dàbúlẹ̀ àìgbọràn nìyẹn sí Ọlọ́run àti sí àwọn aláṣẹ àwọn gbọ́dọ̀ bá wọn ṣe yẹn àwọn dẹ̀ ní ṣe. So in respect
to this a ò ní kóra wa jọ pé a lọ sí church a lọ àwọn choir ń kọrin yẹn ó ti àníbà sí yẹn so a máa ní respect for social distancing policy yẹn ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́. láti lẹ́yìn èyí ohun tí mò ń bá wa sọ yìí tí máa bá wa sọ̀rọ̀ ìrọ̀lẹ́ sátidé la máa fi sí ṣẹ́gbọ́n tí mo wí àwọn engineers wọn tí àti conclude bí aago méje àbágo mẹ́jọ kọ́sẹ̀ yìí tó parí àjẹkẹ́ gbọ́ so màá fi ọ̀rọ̀ ọlọ́run bọ́ wa màá fọ̀rọ̀ ọlọ́run bọ́ wa níjọ́ sátidé tó bá di ọjọ́ sunday tó bá di ọjọ́ sunday láti aago méje sí aago mẹ́wàá bá ti ń ṣe tẹ́lẹ̀ aago méje sí aago mẹ́wàá ẹ má rojọ́ ẹ má pariwo individually and differently kì í ṣe pé group olúkálùkù wa wòmí wà délé ọlọ́run wà kúnlẹ̀ wà gbàdúrà jẹ́jẹ́ ṣùgbọ́n tí mo wí tó bá fẹ́ yíra fọlọ́run wà yíra tó bá tẹ́ ẹ lọ́rùn wà dẹ̀ padà sílé. Number 4 ǹjẹ́ yẹ́n wọ̀nyí pé lockdown yìí ti kó bá ọ̀pọ̀lọpọ̀ níbi pé wọ́n ti di defaulters àti debtors sí ọlọ́run níbi ìdámẹ́wàá torí channel pé a lọ fi sí báńkì yẹn ọ̀pọ̀lọpọ̀ ò take advantage ẹ̀ ó dẹ̀ léwu so tí o bá ti wá báyẹn ohun tó bá ní láti fi sílẹ̀ fún ọlọ́run kò fi sílẹ̀ ìdámẹ́wàá sob ọrẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ dẹ́n tí ẹ̀ wá kó wá wo iṣẹ́ tó ń lọ lọ́wọ́ ní church kò lè mọ ibi tí wọn náà ti máa dá sí ọlọ́run yóò ràn wá lọ́wọ́ mo bá ọ̀rẹ́ kí n fún ọ láwọn prayer points wọ̀nyí Job 5:12 Job ìwé Jóòbù ìkarùn-ún ìlà 12 ṣe kíákíá wọ́n ti ń gbé kíní sí mi pé time ti lọ Job 5:12 ó ní prayer point àkọ́kọ́ kí ló wà níbẹ̀ ó ní it disappoints the devices of the crafty so that their hands cannot perform their enterprise lọ fi gbàdúrà pé gbogbo àrékèrèkè ọ̀tá gbogbo irinṣẹ́ ọ̀tá kó máa ṣiṣẹ́ nínú ayé ẹ̀. Number 2 order my step teach me where to go and what to do tọ́ ìṣiṣẹ́ mi kọ́ mi ní ohun tí màá ṣe àti ibi tí màá lọ. Number 3 exempt me from evil kí ni tó máa exempt me from evil ìyẹn ni pé wọ́n ní tí igbó tí iná bá jó igbó tó jó ìgbẹ́ á dá ọ̀nà sí dá mi sí nínú ibi. Number 4 prosper my way. And number 5 after this COVID-19 let me tell a good story give me resounding testimony. ẹ dìde dúró gbogbo ènìyàn ẹ jẹ́ n gbàdúrà fún wa bí a ti ń lọ lọ́sẹ̀ yìí kó ló wá máa bá yín lọ ẹ tẹ́ ọ méjèèjì síwájú. ǹjẹ́ àwọn àdúrà wọ̀nyí ọlọ́run yóò tẹ́tí sí ọ ọlọ́run yóò tọ́ ọ̀nà rẹ wàá ṣe rere wà láàyè ọlọ́run kò ní fi ọ́ sílẹ̀ lọ́ máa ràn bí òòrùn lọ́ máa jọba ìdáwọ́lé rẹ kó yọrí sí rere lọ́sẹ̀ ò ní sunkún ò ní ṣọ̀fọ̀ ò ní wọ̀sí ò ní dààmú ohunkóhun tí ò sí nínú àjẹ́ńdà ọlọ́run fún ayé rẹ lórúkọ ayé ò ní gbà á ọkàn rẹ á dẹ̀ balẹ̀ ògo ni forúkọ Olúwa ògo ni forúkọ Olúwa ògo ni forúkọ Olúwa olùwàfẹ́ Jésù Olúwa wa kó wà pẹ̀lú wa àánú ọlọ́run kó máa bá wa gbé ojú mẹ́ta lọ́kan kò ní fi wá sílẹ̀ láé àti láéláé àmín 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 lórúkọ hallelujah mẹ́ta ké dáadáa hallelujah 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 ògo go and prosper go and succeed go and win go and shine in Jesus name thank you very much. tó ṣe gbogbo ẹ sì wọlé àbí. kò wọlé o court gbàgbé lọ́wọ́.